Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فهو المهتدي فمن يضلل فلا هادي له إلا هو أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله صلوات الله وسلامه على سيدنا محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكه إلى يوم الدين آمين عباد الله فخطبتنا اليوم تدل على عبادة فيا أيها الأعزاء ما هي العبادة هي اسم جامع لكل ما يحبه الله ويرضاه من الأقوال والأعمال الباطنة والظاهرة فالصلاة عبادة والزكاة عبادة الحج عبادة والصدق الحديث والأمانة وأنا
وبر الوالدين عبادة. قال النبي صلى الله عليه وسلم طاعة الله في طاعة الوالدين. ومعصية الله في معصية الوالدين. رغم أنفه. النبي محمد صلى الله عليه وسلم في مور قلة وفي مور قلة وفي مور قلة النبي بدأ قيل يا رسول الله من؟ قال من أدرك لوالدي؟ عند الكبر أو أحدهما. ثم لم يدخل الجنة. أو لا يدخله لجنة. عباد الله. صعد النبي المنبر يوما. النبي محمد صلى الله عليه وسلم. يوما فقال آمين. ثلاث مرة. ثم قال آتاني جبريل. آتاني جبرائيل. فقال يا محمد من أدرك عهد أبوي؟ ثم لم يبرهما فمات. يا رمبلاي يا رمبلاي اولون سيكيو اولون سيكيو او والي بيتو علاجا ايين اتي ياو مي اي وا لو مكا يا ما موجو تو يين لوو او سي لوو بي او وا ران علاجا نيكان يا وا سي يا وا ان ان سو دي بوغو هون ني wọ́n bọ̀ ọ́fíìsì inú báńkì ni o uba ní ń lọ àbí gtb uba gtb access bank. ìyá tún lọ kí àwọn tó délé kejì. ó tún lọ kí wọn lé kejì. nígbà ìyá ń délé. nígbà tí ìyá ti délé. ọjà dé síta ìyá jáde yíta ìyá tún wá ní. àwọn tó tẹ̀lé alájà yìí láti inú ilé ẹ̀dán ní ibà ọ̀rọ̀ màmí bó ti ṣe lówó tó kọ gbọ́dọ̀ rí mi àti ìyàwó ẹ̀ ó sì ní gbogbo àwọn yòókù rẹ kálukú ti rán ìyá rẹ lọmọká èmi nìkan mọ sẹkù àwọn tí ń wí fún dákẹ́ wọn ò rí síbọ̀ èsì wọn fẹ́ kò sí tọ́jú ìyá rẹ. tọ́jú ìyá rẹ. tó o bá tọ́jú ìyá rẹ mọ́wulẹ̀ gbàwẹ̀ mọ́. bó o bá tọ́jú ìyá rẹ mọ́wulẹ̀ gbàwẹ̀ mọ́. má kírun mọ́. má kírun mọ́ o. má ká wo ló ń lọ. má ká wo ló ń lọ. má ká rẹ ní bẹ́ẹ̀ lé. má
awon kan be wo lo maka won si wa aljanna awon kan be wo lo maka won si wa aljanna a gan se n be se ri eyin hilira ni ati gelo ni mo gbe wo na ni allah tori pe n to ye ki won se n be le won se a mi lo maka tan wo kirun ma n be nu awon to lo maka tan wo kirun ma ki le wa lo si asi ni si iwe ko rerin ni pe ohun o funfun tin fa dakhala an-nara anabi ni ya re fi wa ku baba re fi wa ku o wa ri daada kan se fun wa anabi o wa so pe yo wo na o anabi lo ti wa nu na re di o ti wo na ko ti wo na ni ko so pe yo anabi o so pe yo wo na yo wo na anabi ko ti wo na fa dakhala an-nara o ti wa nu na anabi lo ti wa nu na ataye o ti gbogbo kini sabaka to de ti won geun ah o ti wa nu na anabi lo ti wa nu na o kan je sabaka kini o toju ya re fa abada wallah anabi wa ni ibi dodo olohun ibi dodo olohun ko ma boto o jibrilu so pe ibi dodo olohun ko ma boto kul aminu fa kultu amin se mo pa afare ni se mo pe afare ni afa nabi le jibril to ni wa nabi o ya so pe ami anabi si ni ami sallallahu alaihi wasallam se ko wa de e wo di ami bayi se gbogbo wa la ri ya wa toju se gbogbo wa la ra wo bi wa ya wa toju gbogbo ti won se fun wa njare se san gbogbo ti won se fun wa njare da pada fun wa iwo wa so ti wo nwo se ru e ni nbe lorun ya re wa so ti wo nwo nbe lara awon alaja re nle ma ronu ipe se wo nu gba olorun daada abi amo si la won ya wa to mo ti be ti toju won na mo tun mo sadura o ku adisa o ku omo toju re bi ya tin wi won olorun yi pada mo le toju re o oni 50000 lapo o si yo 1000 won ya eh ese be ti se eh ese be ti mo ti eh le jere mo tete le ese be ti se ya wa ya la ya dua ya wa ki male le ri 1000 awon to olohun ti ta olohun awon si la ran fe ra kini week o le lo ni won ni 25000 awon ni oke 30 ni ya re sin be ni ayu wal aiza صلة الرحم من العبادة من العبادة والوفاء بالعهد والأمر بالمعروف والنهي عن المنكر والجهاد للكفار من العبادة yeseto ni kari mi o yeseto ni kari mi o yo wa mura kawa kawa yo wa lo dun waju facebook yo wa lo dun facebook isa nbe na la wu ayi me rogbon o se loni an be court bayi ma ka di court la wa yi na yi na ya na yi na yo ke se yi o ese mo fansuru lil mushrikeen ababa wa de wa mo lu se bo e wo wa o alladina ya'buduna al-asnama awon to se pe o sa ni wa n bo
والمياه والنار والأحجار يتوجهون الخصومة للإسلام. اللهم انصر المسلمين على أعدائهم. قولوا آمين. واجعلنا من الذين يغلبونهم من العبادة الجهاد. للمنافقين الجهاد للمنافقين. والإحسان للجار عبادة. واليتيم والمساكين. عباد الله، العبادة عبادتان. عبادة الكونية وعبادة الشرعية. فالكونية عامة تشمل المؤمن والكافر. لقوله تعالى بسم الله الرحمن الرحيم. إن كل من في السماوات والأرض إلا أتى الرحمن أبدا. استغفروا ربكم إنه كان غفورا. الحمد لله رب العالمين، والصلاة والسلام على محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. آمين. عباد الله، ما لنا لا نطيع مولانا الحقيقي الذي خلقنا وسوانا وهو قادر على البتش
بنا بمجرد ارتكاب زلة واحدة. أبا يونا بالاتي بمي أتي أمولا توري ستانس لوري سيويو كتابا سيولون أولا بالاتي في أجواء أني أمامكو نيارا لاتي في أجواء إن فكا رونو بيوادا كاوا تتوبا واسودون توري بابا سيولون أبانا يتوبا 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 أفوريجي أفوريجي لنكو نيولو بابا سيولون. لكنه يمهلنا لعلنا نتوب. ويكفر ذلتنا. فالعاقل يعرف من هو الأحق بطاعتي. ويتوكل بكليته إليه. وكلما أذنب تاب إلى خالقه. وأناب. عباد الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قوموا إلى الصلاة يكفر الله لنا ولكم. آمين. This is our country. We don't have any other country. أيوة كتابنا. يا ربنا المدعون يا من تفرد. أيوة كتاب نجريا. بملكي يا انجي اما نجريا باي أراني اما نجريا باي ابي مقاوة ارادة قولو مجاري بي لا نانو ابي تيوا باي دا قولو مجاري نرا لا نانو انرا تبا اما نجريا باي اوني ما توسي بيكالي اوان موكادا يا ربنا المدعو يا من تفرد ايو بي عدلو نجريا كباي بملكي in beli diamond la na mba mo program that in soccer level mo ado ki hod marketing le beti mo ado ki mo christian ni mo aba mo omo du abi en to se basin christian ni hod marketing pa o ye de ko agbala gba ni mo ama mo da le da mi mo lo ba mo ni to o di alaji program te treat la ro into your cam ka go gani ohun padi ore ohun wa mato to mu lo to n bo bi se ohun ore ohun kan ko ri mu ohun ori to du ohun wa so bo bayi ma bo oli isa bo mato ki ka ile yi ohun wa pick ma bo ni o wa ba won e ko ni ba to do to won mato ta ko ri ko mu se ori o ri ya mi ti bi ti bo lo mo tin wo e se mato da don o se ke ta ni to ti pa ke ka le emi ko to kun be ti tan na mo ma wo me to ba ti se bayi di won ni gbo ko ni gbo so that is di to down bayi o mo si pa fa to ni cha sama wala ardo bin dun sa'idi alaja kan si nbe bi o ba lo bi ise re office re oun ti gban bo ba re po ten oko re nje po baba wa report asin ya ni iya ba mu yanara agbe to ba report 10,000 to ba ras bayi to ba lo office do ni to gbe ni o ti wa gbe ko mi ti o ba ya yo ya be yo ya gbe to gbo ko wa ni pada o tun le tuose mi ti ko lo bi je oloko ni je ko ba to wa ro ko ba ni ko si to ba ko ni ti lo e o bi a ko ni bi a e ba ba na ti pe ko mu tanki ti o ti asa mai e o bi a do ka ba yo wa nigeria inu e na la wa ile bo ga sa bi nga na asi ni
ko ta nu ami Allah Oba America no ba ji ani oh God bless America Eyo Oba Nigeria e ma se pe mo to e gbo bayi e ma se pe mo eto e pe to fun Nigeria to Oba America o be God bless Nigeria ke da bless go lo tu mo ti won ba ona to wonu gbo lo bi ogorun mali won ti da kale ti o se to le fo e wa ja wo mi se ona la gbaye ko ba mu na to ba gun bomb mi o ya lo pa mu mi e wo du won be ba do ye ja lo awe nisin awa ta pada lo gbo na la ko e do a emi le gbo to mi lo da yes se da mi ni mo ba de o je mu lati je mu te tele ta to wa pe epo to wa lo eh se ti Nigeria o ri refinery wa tu se kan gbogbo won ta ba di ko ja da ti refinery ka tu se kan mo ni ti wa ni ta ara kan wa yes abi bi na ko ni ka na ti abi na ta mutu mai na Nigeria lo lo ojo Nigeria ti o da ni aya ni ewu Nigeria ore dora ba Allahu sallam qaryatan kanati aminatan mutmainna ewu a'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim to tu se ka ma jamo wa bo birile a'udhu billahi minash shaytanir rajim بسم الله الرحمن الرحيم ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون أجاي يا كهيبو أجاي يا هو ضرب الله مثلا قرية إلوكا كانت آمنة مطمئنة إلونا نجيبها من كانت آمنة مطمئنة ما تبتلى تلي وكان وبالي قولي إدى ملامو أنك بنقبا أنك نبي أنك دينابو أنك مواريني أنك ري أبين شوو أن لقوين أن وينوين أن جوا باري كيف باباري بوتي دور كي يوزي جوا بوتي كونا لقلوبو ضرب الله مثلا قرية كانت Alors, ni ma ti bebe tele ilu Nigeria a ti be tele abolo zandini yo se yi leri ata amo wa ro ko mo so fun mo mo wo wa dai mo ri ka ka so mo mo ta lo ije abolo miliki la ila illa allah o so e bi pati ya po die die la ma kan nisa big me glama Pick me lama. I'm all of go and but I beg you, but I beg you, but I beg you, Daddy. What is that? I'm not sure.
فأذاقها الله لباس الجوع والخوف بما
aso awo olohun ara aso ehun aso jaja aso ebi aso nira awa ara abibo nigeria lorun o ti se dede omo nigeria awa alase wa bakan na wa ri eyin oje gomina na lo ti ku osineto oje gomina eno je minister o ti gbo je gangan ko do ti gbo minister o ko minister e tun du gomina awon to ka wi ti won be nle to ni won pe won je mo de be enikan na ni se bo e o nigeria mali ni won nigeria ni won gba won russia wa ku le ni won russia lu gbo to ba dun ku e ni won te mo ko fe taja gbogbo nkan ogun to ni agba awon ti se kale won yes gbogbo eke ni ti eke ni dem dem ni russia ni se won gbogbo le ko run te ma pe kuti e na fo lu tele tele ni lu russia emi mo ni mato osele so de bi to lo na pa na mo to so pale ni do ti ba bi ba da re lo ele mi o tutu mi bo na ba pa ni na be ko ja ni tu mo to ni lu russia te te ni ngo ni wọn kọ ọwọ ọfọ lọwọdì pé èmi mo owó mi o èmi mo ní ilé mi o èmi mo ní mọtò mi o lọsẹ ètò wa ṣe lórí àwọn ọmọ bẹlẹ yìí nìyé ọlẹ́yìn lọ́wọ́ lórí owó ẹ̀fọn wọn o làwọn ti wa àáké àwọn ọmọ wọn ní sójà àgbẹ̀ ọgbọ̀n wọn ní mo rí 18,000 lọ sójà tó bẹ̀rẹ̀ nìyé wọn mo rí 80,000 lọ àwọn ọmọ wọn ti wa àwọn sójà aláwọ̀ jagun. Àwọn náà fẹ́ lówó ajagun. Ẹ̀yin ẹ̀mú àtàrí ẹgbẹ́ kanú mọ́tò jẹ̀yìn sí. Àwa ní káwọn àárọ̀ jagun yìí ni. Gbogbo ayé kékeré ẹ má lọ o, ẹ má da sí o, ẹ má bẹ̀ wọ́n ní pé ẹ dákun. Ẹ má kẹ́ ẹ má fẹ́ ń lọ o. Òwúrọ̀ mi awọ́ pàṣẹ mi náà ń ná o. Ẹ má lọ. Kí ni a ní jẹun lu tó gbó tó wá bọ̀ ní bu wa? Wọ́n sì ní wọ́n ní kinní kan. Ntọ́jà mi wọ́n balẹ̀ wọ́n ní wọ́n ní kinní kan tábà ti jù wá ìsáyé. Àfi tí ọ̀bá mi láì pé mi ò ní lọ. Sani àwọn aṣẹ́kù. Kí làwọn wá rí jẹ tẹ́ ẹ fẹ́ ju fún olúbinrin kí làá rí jẹ nìyí. Antivirus sì ń bẹ lọ́dọ̀ tiwọn. Antivirus sì ń bẹ lọ́dọ̀ wọn. Ọkà wa àtàǹtí mú virus. Àtàǹtí kọ́ mọ́ pa ni àtàǹtí kò ní kàn yín àní kan aláàní pléènì. Àwọ̀ yóò kí wọn náà fi ń fa kiri balẹ̀ dájì náà. Ọmọ Nàìjíríà àdìgbàtà lè ṣe àbíká pọlọ àwọn àjọ yúrúsà nígbà wọn ni pé gbogbo ẹ̀rù ọ̀gá wọn ni pé ha anẹ́bí wa láàrin mọ́ yìí nígbà wọn wo sẹ́mà àsàmà yudahir gẹ́ìmọ̀ aswad gẹ́ìmọ̀ aswad yudahir àwọn àjọ yìí ń làwọn òkè báyìí ẹ́ gẹ́ìmọ̀ ọ̀pọ̀pọ̀ pa sábà pọ̀ bí iná ọ̀rọ̀ àti ẹ̀mí ìlànà ọ̀rọ̀ bí ìlànà òkè àti ẹ̀mí ìlànà ọ̀rọ̀ òkè ọ̀rọ̀ òkè jáde ní ẹ̀mí ìlànà ìdílé ní ìbúdà ọ̀rọ̀ mẹ́ta ọ̀rọ̀ ọ̀rọ̀ àdàbí ń gbà ọ ọba àwọn ọdún ọyọ. Àwọ̀ òyò nǹkan ìrùn náà fi fa kiri balẹ̀ dájì náà. Àjẹ̀gbọ́n mi olúwa ìlú Nàìjíríà ọdọ́wọ́ ya ni ẹni ẹ̀gá ìwọ̀lá ní dáadáa ní sípà àwọn orílẹ̀ ìgbà pírẹ́jẹ̀tì káàkiri ọmọ nìyí. Láwa bí pa gómìnà. Èkí ni bá àwọn kábàáyé ọlọ́run kò kàbẹ̀ ọmọ Nàìjíríà. Àwọn ọ̀dọ́ yúrú làwọn ní ìní pọ̀ yìí. Gẹ́ìmọ̀ ni. Ń bọ̀ ya tó bó ti ń pọ̀ ni ìdáhùn yìí. Ń ṣe ní. Yúdáhìn ń ṣe fi orí méjì. Ń bọ̀ tiẹ̀ wáyá aṣùwà. Gbogbo ẹ̀ wá bílá. Àwọ̀ yóò kí wọn náà fi fọ́nrẹ́ bá ní dájì náà. Àwọn ti ń rọ
àmọ́lọ́wọ́.